To you now, please hang in there. Don't go, don't go, don't go. Ayosha mo fi bere odun yi o ma je fi banu je pari odun yi o ayosha mo fi bere odun yi o ma je ki fi banu je pari odun yi o mi ri Kings of Kings mi. More King of Kings me. Ayosha mo fi bere odun yi o. Ma je fi banu je pari odun yi o. Eni to ba ri mi ti mo ko yen o ti je ke mo pe mo fe mu nkan kan jade be ni. E hang in there. Ayosha mo fi bere odun yi o. Ma je fi banu je pari odun yi o. Kini mo se fa won ta mi to fe pa na yi olorun mi ota mi e je kin sare soro kan. Good morning everyone, happy new month. I'm gonna play music, but I want to chip in something before I start. I'm still gonna talk, but I want to quickly say something. Eshe, thank you for coming through, thank you for tuning in, God bless you all. You stay if you want to invite people, invite people. Mo dupe lowo gbogbo eyin te share, eyin te invite. Won wa pon yin le aso yin yo ni fire. Toba if you look forward to one helper, help and helpers will not, you will not lack it in Jesus mighty name. Awa te fi share. You can't hear wo. Uncle Jabeb, is your phone o? Hello? Can you all hear me? Uncle Jabeb, switch off and switch it on again. And reboot it. Can you all hear me? Are we communicating? Sheng Bomi, Sheng Bomi. Mommy Elin, Sheng Bomi. Lara won big, big, big people. Towa lenyi mi. Osa pa mo ligbo. Can you hear me? Can you all hear me, please? Okay, thank you, thank you. Thank you, Uncle Ajewale. Thank you. Yeah, Eshe, God bless you all. Asho yin yo ni fire. Ọrun apon yin le. Eh, ni eternity kai ka, ni eternity yin. Loruko Jesu. Ki odun yi to konle. Afefe ki nfe ko ma kan gi oko. Anywhere to tin wo mi, anywhere to ba wa. Gbogbo e konjo to ti pe to tin susi Olorun. Gbogbo e konjo to ti pe to tin gbowo lo fun pastor, to tin gbowo lo fun afa. Ko gbadura fun e ko da e lohun. Loruko Jesu ki 31st ka to mo 31st orun adun e ninu wa gbe pa ope wa jeri si agbara oluwa emi ti mo so be ni. Yeah, you can hear me, thank you so much, God bless you. Yeah, Eshe, welcome on board. Good morning, how was your night? Happy new month. Loruko Jesu igba ti awon mo Israelite ton lo soju ogun igba to ja ija yen ton won lo ba mo se. Won so pa won ti ja to ko si en to din ninu awon loruko ji. Hey, are you crazy, idiot? Loruko Jesu
orúkọ Jésù tí ayé bá ń jayé tí ọ̀run bá jẹ́ ọ̀run àti ìwọ àti ìwọ tó ń wò mí àti gbogbo ẹbí ẹ ìwọ tó ń wò mí àti gbogbo ẹbí ẹ àtàwọn ọmọ ẹ lórúkọ Jésù àtàwọn ọ̀tá wa gan wọn ní fẹ́ríkẹ́ nínú wa ṣàwátì lórúkọ Jésù ìdùnnú àtayọ̀ tá fi bẹ̀rẹ̀ ọdún yìí ìdùnnú àtayọ̀ la máa fi parí ẹ̀ lórúkọ Jésù bá ṣe bá wọn péjọpọ̀ ṣe happy new year bẹ́ẹ̀ náà la ṣe máa bá wọn péjọpọ̀ ṣe happy new year 2021 lórúkọ Jésù ẹ̀ tó bá wá ní ká bá rí 2021 ẹ̀ tó bá sọ pé káìsàn ṣe wà bí kí kọ́kọ́ ṣe kọ́kọ́ nu gbogbo ẹ̀yìn tẹ̀ ń wò mí lórúkọ Jésù bó ṣe gbé òkú wọnú ilé wọn náà máa gbé òkú jáde lórúkọ Jésù lórúkọ Jésù wọn máa bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wọn ní lórúkọ Jésù bó ṣe máa rí nìyẹn. I want to play music this morning but before I play it tí ẹ bá ń gbàdúrà fún obìnrin láyé yín ẹ má gbàdúrà fún olórí burúkú obìnrin àṣìtánì obìnrin àwọn obìnrin bí àlè láre bí àwọn bébí mọ́dá láre láre tẹ́ríba ni mò ń sọ ẹ má gbàdúrà fún wọn tẹ bá ń wo olórí burúkú rúkà rúkà ìyàwó láre ọmọ mẹ́rin ló bí fún láre mo mọ̀ wọ́n dáadáa ni I am very close to the family. Ìwọ tó bá wá sórí chat mi lénìí tí o bá wá sọ nǹkan kan I don't go on your chat mi kí lọ sí chat yín I respect myself a lot I class myself a lot I will never go to people's chat to watch them níwájú ọlọ́run àti ènìyàn gbogbo nǹkan tí bá wá sọ lórí social media yìí àbí tí bá wá ṣe àwọn èèyàn ló máa screenshot fún mi lọ́ máa send ẹ̀ sí mi I don't have that time get that into your dumb skulls mi ní gbogbo time yẹn. I'm always out there mo ń ṣiṣẹ́ ni ọmọ ṣiṣẹ́ ni mí because mo fẹ́ tọrọ jẹ láyé mi mo fẹ́ jẹ́ kọ́ máa ṣe fún mi mo fẹ́ di bẹ́gíbẹ́gí mo fẹ́ di olórí burúkú sales girl àbí kan tí mo sọ yẹ yín I want to be free to talk I want to be free to express my feelings mo fẹ́ kọ́ olórí burúkú kan fún mi lọ́wọ́ kan kọ́ máa control mi kí n má lè sọ̀rọ̀ láyé that is why I want to work nǹkan tí mo ṣe ń ṣiṣẹ́ nìyẹn ni pé mo fẹ́ gbẹ́kẹ̀lé èèyàn kankan because ẹni tó bá gbẹ́kẹ̀lé èèyàn wọn á já sí asán wọn á já sí òfo àbí nǹkan tí mo sọ yẹ yín anybody ẹni tàbí inú obìnrin tàbí àfàdá gbéjáde nínú ìyá rẹ̀ láàárọ̀ yìí tó bá wá sí orí platform mi tó bá wá make derogatory comments àbí tó bá wá curse mo dúró lórí àpáta kwisi ilẹ̀ mìíràn ìwọ tó bá wá curse ẹ wojú mi dáadáa no mercy kò sí àánú fún ọ lórí burúkú tó bá kọjá yẹ lórí platform mi kò sí àánú tẹ bá ń ṣe behind me ẹ lọ máa ṣe if you think you have the effrontery read my lips mi sínú òkùnkùn if you think you have the effrontery to come on my platform to come and curse anyone to come and curse me to come and say any nonsense I swear with this staring tí o bá mú ọdún ìjẹko pè mí lọ́mọ àlè tí ìbànújẹ́ ò bá ṣubú láyọ ẹ kò sọ pé mi kọ́ ni mo ń sọ̀rọ̀ tí o bá mú ọdún ìjẹ tí o bá bọ́ bàtọ̀ fọ̀ tí o bá pín ẹ pé ìbànújẹ́ ṣubú láyọ ẹ pè mí lọ́mọ àlè àyàfi tí bá lọ sórí láyín àyàfi tí bá lọ fake profile tí bá lọ sórí láyín lọ ṣépè àbí lọ buyín àyàfi tí bá lọ sí orí láyín tí bá lọ sórí láyín tí bá lọ fake profile lọ fi buyín ṣùgbọ́n tí ìbá lọ tí ìbá buyín tí ìbá kọjá ìyè mi tí ìbá wá sórí chat yín wá ṣépè fún yín tí ìbá ṣe anything àbí kan tí mo sọ yẹ yín lórúkọ Jésù gbogbo ìwọ tó bá tàbí inú obìnrin tàbí àfàdá gbéjáde nínú ìyá rẹ tó fẹ́ wá sórí platform láàárọ̀ ẹ̀ tó fẹ́ wá distract tó fẹ́ wá ṣépè àbí tó fẹ́ wá bú mi lórúkọ Jésù kí ọdún yìí tó parí wàá sunkún tó ní rẹni dẹ́lẹ́kun wàá sunkún lórí ọmọ wàá sunkún lórí gbogbo nǹkan tó bá ń dùn ẹ nínú if you come on my line and you say stop cursing wàá fi orí gbé ìpè láàárọ̀ yìí ẹ̀yin olórí burúkú ẹ̀yin olóṣì ayé yín ò ní dá mo wá sórí wọ́ọ̀lù yín ni ṣé mo wá bá yín ni àbí ẹ̀yà wèrè ni bj tayé àtijọ́ lẹ̀ ń pè ni ẹ kọ́ máa rí pọ́fọ́ ṣe gbogbo yín ni èmi tí mo sọ bẹ́ẹ̀ ni ẹ̀ ń ṣeré ọ̀fọ́ máa ṣe yín ni àtàwọn tẹ̀mù àtàwọn tó súnmọ́ yín ẹ kọ́ máa gbọ́ ọ̀fọ́ máa ṣe gbogbo àwọn tó sọ̀rọ̀ àdùn yín ni ẹ̀ ní kúre mo bẹ̀ yíkẹ́ wá síbí ni
Why will you come on my platform to come and curse people? To come and curse? Am I liar? I am a coyo. So when two mommy o come, I took your mommy. And you lori buruku. Eh ni se ru e mo. E je ki ma so mi lo. Now. Mo ti mo lanre ti pe igba ti lanre fe first wife e ni mo mo. Ruka. Auntie Ruka. Ruka has 4 children. Even when they wanted to relocate to United Kingdom, Lanre approached me. Shengbomi. Lanre approached me and Lanre told me, "Buki, mo fe je ka won family mi kan wa si lo yinbo Shengbomi. Wa help me. Mo de ni no problem. Sorry, o so pe won ni dibi ton ma de si Shengbomi. Mo ti mo Lanre teri ba sin ile ti ta si gan. Ile ti ta si gan. Emi ati Lanre teri ba ko to fe olori buruku aku omojo. Please don't call me. Decline. Ko to fe olori buruku to bi omojo itori social benefit. Olori buruku ti o ni grad ti o lo si school lo to so pe ohun lawyer a si ere o le to fe wa fo mi omi obe ko wa le baje ko to fe idiot. Self-acclaimed baby mama Lanre koto fe. I'm talking about Lanre's real family. Abi ko ti mo so yin. I'm sorry. Gbogbo won to so pe ki ye se pe e ma binu e be pe mo ki se pe. Gbogbo ipe mi adura ni. But toju mi ba tinu ba nbi mi bayi. Don't come on my platform and come and take me for granted. I dabi ti ba lo so platform anybody. Ti mo lo cause nuisance. Abi ti mo lo bu eyan be. I don't go on people's platform. Te ba ri ti mo se chat, won screenshot for me ni, won sogo for me ni, mo ri anything. Because I'm too busy. I swear to God. Inu ogun ni mo wa. Gbogbo wa la je ta ba se pe wa adura ni. So e ma worry. But awon ti mo fi oju ina se pe fun, ipe yan ma mo won. E ma binu eyin fans mi. Eyin lovers mi en binu pe mo se pe. Le e ba don't come and form holier than thou yo. Won ni je gede sepe. To ba soro mi leyin, o ya sepe, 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 sepe. Se ngbo mi. So igba ti Lanre teri ba fe relocate si ilu yi. Se ngbo mi. Lanre teri ba o so fun mi, o nu fe ka on family ohun wa si ilu yi. Ati dupe BNS, o mo si nkan ti mo nso yi. Dupe BNS, promoter ni won ni London. Dupe BNS mo si nkan ti mo nso yi. Lanre de so fun mi, mo ni no problem. O lo hun fe bi tawon iyawo won atomo won ma de si Lanre teri ba ni mo so teri ba. When you people see me that I'm close to a lot of people, she ngbo mi. Basuma, all of them, we are very close. Not that it pay anything. When they come to Manchester, she ra pe socialite ni mi tele. Mo wa I'm a social person. A lot of people knows me on in Manchester. So gbogbo won omo mi she ngbo mi. Even wa si ayin de daddy mi. Daddy mi mommy dada. Daddy mi tete mi not tipe through my father. So ye yin, that is not what I want to come and say this morning. So nkan ti ba soro. Ti ba soro pe this is what this is me. No but ema feel pe buki kan soro lati make mouth. Ema binu gbogbo yan so pe po yi po. Ema binu. She ngbo mi. Now igba ti Lanre teri ba fe wa anti dupe bi adet mo si nkan ti mo so yi. Lanre teri ba so fun mi because we are very close. Ma lo gbe photo yen jade. Se pe ba ton wa si London gba ko. Ohun ata won family awon mo e. Ajoya picture. Awon to mo pe mo close mo Lanre, awon mo pe mo close mo. Anyway. So igba ti Lanre fe wa pelu awon family e. Lanre wa so fun mi pe ohun fe ohun ti o ti se everything. Ko sowo lo need lowo mi. But oni bi ton ma de si ton ma fi settle down. O wa no ma fe je kon wa si Manchester. But there no problem. But one thing led to the other. They couldn't come to Manchester. But we were very close. I know Ruka, first wife Lanre, the one and only obirin ko soso ta bobo Lanre, legal wife Lanre to bimo fun, to bi awon mo lorire, awon mo alalubarika, awon mo aridunu, ninu won ni lawyer kini, mo ti gbagbo ko mo yan mo ti mo celebrate ngba kan yen. And Ruka gave him 4 wonderful family. 4 wonderful children. Awon mo to ma sori re laye won, awon mo mi ni won. Se ngbo mi. I know all Lanre's family. Forget it.
te ba npe yan te yan ba decline o je ke mo pe yan busy ni she n gbo mi now this is what happened she mo pe pa pandemic she mo pe pa pandemic she n gbo mi igba pandemic awon olorin o bere si ni wa sori Facebook she n gbo mi mo ko so fun la range mo ni la range iwo no se ma kori lori Facebook at least eyi ti gbogbo olohun o fe wahala nkankan be mo ni come and join won ma kori because me I'm a supporter of good things and to ba mommy I support good things progress yin ohun ni idunu temi anybody that is close to me will tell you awon to wa Manchester fi to ba fe paro ni gbogbo awon ti mo sumo laye mi even gba ti mo ni problem pelu we mi emi le ma ri ti mama gbadura fa won ti oni we emi mama introduce solicitor fa won to fe se solicitor many people ti mo ba se ti mama consult on ni we won mo pe mi go iwe mi ti ni problem emi gangan ni mo so fun won igba ti gbogbo won ti mo ri po gba we to do pe mi pa won ti gba we mo wa se se so fun won pe se mo pe mi ti mo consult yin se mo pe mi ti mo tele yin lo si court se mo pe mi ti mo introduce solicitor sin se mo pe mi gangan nkan bayi bayi sele si we mi gbogbo won ma nkawo mo ri ni pe buki mo je nikan to ye pe mo ma so I'm a supporter of good things ki o ma ise logo eyan idunu mi ni ko ma sorire itori pe mo kin envy omo lakeji mi itori pe mo kin jealous omo lakeji mi ti omo lakeji mi ba sorire idunu mi ni mo ni daruko lady yen because gbogbo yan so o jealous lady yen o jealous lady yen igba ti lady yen fe bere queen business emi lo koko approach ni Manchester mo ni daruko e igba to fe bere queen business emi lo approach only sister buki mo fe se queen business ki le feel o so gbogbo plan se mo ni go ahead awon ogun awon ma support e and she started it igba to bere igba to fe gbe gbogbo nkan to fe gbe wole mo wa ni Nigeria ngba yen only sister buki se le ba mi ko gbogbo awon kini wole excess luggage ni mo fi se owo yen ti poju fun mo so pe mo mo yan ni airport gbogbo owo excess luggage yen won be half e ko so half tin ba je eyan buruku ni ma discourage titi di eni ninu epe ninu adura omo yen ma fi kan ranse si mi emi ati eni misunderstanding loto but to ba ngonu to ba nko success story e laye e se be pe mo le discourage ngba yen because omo to da si mi no de ma ngboro si mi lenu ko to se anything o ma wa fi nlo mi abi ko yeyin but ko si are maja ko si ajamare she ngbo mi that is not the story this morning mo kan so fun yin ni pe I don't discourage people's success agaga ti ba ri pe you are going to make it in that journey you are going now mo wa so fun lare mo ni lare o se wa ma kori awon yan kori na awon lo wo fe wa la o wo fe wa la wa ra Facebook o mo ni ma worry I will support you e je ki so kini kan fun yin laaro e te mo tin ba so fun pe I will support you quote me and unquote me read my lips emi ko Olorun ni se fe gbo ko si aje na to le mu e wale tin ba so fun pe I will support you abi ko ti mo so yeyin tin ba so fun pe I will support you gbagbe ko ma fo ni dile yin kan jaje ko se en to ma fowo kan business eyin mi ti mo so be ni tin ba so fun e ti mo we pe I will support you ti mo genuinely so fun pe I will support you I swear with this telling inu ogun ni mo wa o tu ku se mo laye e to ba tin ta oja ti gbogbo eyan gbo to gboro yen immediately tin ba ti fowo to e emi na ko Olorun ni mo ni awon ebun kan temi gan kokoko temi gan sese n discover so be pe wa ni awon ebun oni mo mo wa ti sese n discover awon talent to Olorun fun mi ni se n gbo mi e je ka ma so lo mo nbo se n gbo mi e je ki ma so lo mo nbo now mo wa so fun lanre mo ni lanre mo ni ma worry Facebook wa okay to ba ti dasi nkan ti okun I will support you lanre de bere orin yen lanre de bere orin yen looto o de bere si ni ko orin yen ni waju Olorun ati eniyan the first day most of the time to ba n ko orin yen mo ma wa ni bi ise
Cheng bomi, mo wa wa ni biche. So mo king raye. Tete chien. Anyway, mo sha bere si ni chien. Mo bere si ni chien lanre, igba ti la ton wo lanre eyan popo king wo. But elowo in the space of ti mo bere si ni chien lanre, ti ma invite awon eyan. Mo tun share de bi pe ma tun bere si ma type oruko bank details say you can come by me support the ministry or go support it and to God be the glory. People tuned in and when you're about me share lo and when you're about me mo so pe mi ni mo gbe lanre wa o se n gbo mi o gbogbo yan ti mo lanre o e ma si mi gbo o but igba ti social media wa sorry igba ti pandemic wa to wa korin lori social media yen I supported him back to back, not because of anything, because he is my very good friend. Am I communicating? I'm a good friend to Lanre. I'm a good friend to Ruka and her children, to his family. Am I communicating? E je ki ma soro bi lo. Now, I shall share relentlessly. I relent. Ma pe gbogbo awon mommy e li, gbogbo awon family mi ti mo bon. E lo ba mi share Lanre. E lo ba mi awon aburo mi, awon egbon mi, awon mommy mi to de wa lori social media. Won ma Olorun I understand ara wa. I ma support ara wa gan. Ti ba ti pe won Lanre ma bota e lo ba mi invite awon eyan lo ba mi se, we do it for ourselves. Itori lori se logo ni a bere si ni se olori buruko omo ofo omo adanu to je pe baby making factory ni fun Lanre se gbogbo yin ranti igba first saga. She came for me. Ohun lo se video to se pe fun awon omo e lai se mi se ranti mo ignore e. Mo let go ni first saga mo dasi bo se ri pe mo bere si ni share Lanre o wa lo fake profile anabaya wa kini fake profile yen anabaya wa you are online welcome sis e ba mi type fake profile yen o wa bere si lo fake profile yen a lo sodo anti morning a lo ma se pe fun mi ton ba ti e soro mi ton ba daru ko buki jese a ma se pe fun mi mo ni kini mo se ta lele. And when you say send your rich messages to people, this is one Ola. Olori buruku. Bogbegbe. One achievement in ilu Oyinbo. Omo lo fin bijo. E je ki so definition omo ton bijo ni ilu Ifun yin. O fi won gbowo ni. Eyin Nigerians ten wo wa. Won fi won gbowo ni. To ba bimo jo beyen, se n gbo mi. To ba ti bimo jo. Di mo to ba se bimo si, se n gbo mi. Ni ijoba lui se ma fun won lowo bo se wa yen pelu omo meje to ni yen pelu omo meje to ni at the age of 29 omo meje to ni yen give or take owo ama wo £2,000 ko sise bo se wa yen o ma san wo le fun ni o ma san everything fun ni se n gbo mi ti n ba san tax owo awa ta n sise ta n san tax se n gbo mi owo awa ta n sise ta n san tax owo wa lo fi n bo won ti awa ta n sise ta ba sise won le jeun se n gbo mi won le jeun just because ti ijoba ilu yi to ba so pe ka pada si Nigeria leni mo mo bi many of them she fe survive e wa si loyinbo oni ke wa sise e le wa Nigeria ke bi mo toto yen now obi mo meje omo meje iya bi ku obi mo meje o wa ri nkan kan se mi lo fe comfort o ni je ton emi ti mo so be ni. Yes, I am telling you. Omo meje to bi yen. O kere ju wa fun ni 2000. Agba child benefit, agba tax credit. Wa sanwo ile e, wa san council tax e. Ko si nkankan to ba fowo se. Omo meje lo bi. Yes. Omo meje iya abiku, omo meje baba marun. Iya abiku omo meje baba marun lo bi. E je ki ma soro mi lo. Mo lo comment sodo anti morin. O mama wa ba mi. Aso mi kiri li lo wa ti morin but on my screenshot chat e fun mi pe ah buki ki lo se fun omo yo nbo e omo yi lo ni fake profile yi omo yi nbo e omo yi nbo e mo ni mi mo ta ni won ba so fun mi pe baby mother Lanre ni baby making factory Lanre ni ah ah mo ni ki lo fa nonsense abolori buku lo omo yi ni first saga o bring it on mo file ma lo wa o. Mommy Elin sha calm me down mo pe Mommy Elin mo so fun won mo pe Anamaya wa na because mo ri pe gba to so pe won pada wa yen won support e je ki so reason to fi pada wa fun yin
go pada wa igba to ri pe rosula n support awon to se charity se ngbo mi nkan to se pada wa niyan te ba won ti pe bo se pada wa igba to so pe ohun pada wa o wa sare lo gbe charity sita o so pe ohun ma se charity olori buku ni o eni to ba lo dawo fun pe se charity e kan lo dawo si konga ni o le lo po na awon to wa lori social media ton se charity charity o le ni bo se ri pe rosula n support charity awon eyan bo se ri pe rosula n fa awon eyan lowo e me pe bo se bo tanje to so pe ohun ti pada wa the second week o gbe kini charity sita o so pe ohun se charity se ngbo mi mo de ri pe gba to pada wa yen awon mo bi elin mo ri pe won share program e mo de pe won mo ni share momo yi mo ni bye bye ni won so pe ohun lo ni fake profile mi da si o mi da so we igba to ma lo ba sa to ma lo ba ko se mo mi elin o ibi to ti lo leri mi feyan kan lo ti so fe ni e pe ki lo kan emi e wo bo se baye lare je o e wo bo se baye lare je o e wo bo se baye lare je obiri te ma fe to ma ma jealous pe to rawon eyan support yin awon to ni intention gidi to support yin obiri te ma fe to ma fi nkan be yen baye yin je olohun ni gbe yin gbeyin ko loruko jesu o lo leri fawon kan o le bi support lanre ipe lanre ma ma ki emi lori music ejo en te ba support se ko ni appreciate yin ni just because lanre ma appreciate mi to ba tin korin ipe buke o se o thank you for your support thank you for your support se ngbo mi omo yi wa lo leri pe tori e lohun tun se come back for me o ma bere si lo ma bu mi o ma ma se pe fun mi ah awon mommy mi wa pe mi won wa advise mi won ni buki o mo nkan henceforth ma je kin ri e lori page lanre mo ma je kin ri e ko share lanre mo because baby mama lanre en ton bimo fun lanre se ngbo mi won so pe o complain ipe mi share lanre emi pe ro si ojo lanre emi se gbogbo e fun lanre pe ki ma share lanre mo ipe kin de ma lo sori platform e mo moni mommy creator won yan sori buku bayi moni tin ba share lanre lanre o le so pe gbogbo ti mo n share ohun ipo won regret oni mo followers oni mo supporters awon yan den support e financially to ba tin wo se ngbo mi mommy sha so pe ki ma de page e mo ki ma share mo pe iyawo e complain se ngbo mi won so pe iyawo e oni odo lori buku omo to bi mo omo to bi mo 7 omo to bi mo 7 yen won so pe on complain pe ki ma share mo mo de ni mo ti gbo gbogbo yin e lo wo space of igba ti mo fi share lanre ati igba ti mo fi share mo lanre o wa lanre o wa lanre o awon eyan wo lanre mo awon eyan lo wo lanre awon eyan wo o be si ni reduce mi share mo mo da soro e mo so awon eyan really lo wo mo to ba jade ngba mi ere o so pe o ma screenshot fun mi bi eyan 60 lo ma wa nbe eyan 100 se wa ri olori buruku obirin se wa ri olori buruku omo ose omo wonu ola olori buruku to bi mo meje iya abiku to bi mo meje se ngbo mi emi kuku ko mo pe ni iya abiku e sa body to support lo pe ni iya abiku nkan ti mo gbo tan pe ni mo pe so ma wa fun mi o ma lo wa o ma lo wa o oju to wo yin na ni o so ba pe o mo bo se n blog o mo bo se se gbogbo nkan lori social media ma lo wa o ma se jati jati larego nigba ile ma lo wa o gbogbo atijo to tin wa lare ni mo ti ju o ma lo wa o o ni je tan iya e o ni je tan o se ngbo mi igba ti mo wa fi lare ile ti mo support lare mo se be pe lady mi ri for one day ko support lare mi ri for one day ko gbe lare sori wole mi ri for one day ko share lare the same thing applies to Shola to fe Genesis until igba ti mo bere si ni share Genesis back to back e lo wo page Shola nigba ta bere si share Genesis ni 2017 2016 Shola o share Genesis Shola o ti e je oruko Genesis gan igba to ma screenshot page Shola fun mi Shola yawo Genesis ni mo something igba to ma screenshot page e fun mi abe gbo mi awon ex Shola lo ku page yen Shola o gbe Genesis si rara Shola o gbe Genesis si mo lo wo page yen igba to so pe yawo Genesis ni mo ni ko n se yawo omo church e ni e le ri nkankan to to omo Genesis nbe Shola o ki n se program e igba ti bu mi omo bu wa according to Shola igba ti bu mi omo bu wa
to lo wa lo ba sole pe ah omo to nse eyen o omo to nse eyen o o fe do oko eni o Genesis de so fun mi pe ohun na ti dobu mi omo buwa Genesis lo so fun mi oni bumi eti e because bumi gbe sumo hun bumi omo buwa ti ba pa omo e lo ba Genesis ko bere lowo e oni fun gba to wa paje ohun gan ni airport to gbe lu wa paje ohun olohun so fun e pe ko ma wa paje ohun o no insist only just because you want to go to the hotel with him bumi omo buwa tin ba pa gola re lo ba Genesis ko lo bi abi ko ti mo so ye story for another day niyan now mo wa ri pe omo lori buruku iya abiku according to Etherboard iya abiku ko wa kin se e oko e mo wa joko mo ni kileta wo bi kan se wicked bayi mo ni kila kileta won yan se wicked bayi mo ni wo ya abiku mo ni lo nja pe won se oko e mo ni won stop mo fi po ma lo ko awon ore e awon family e gbogbo won o ma ko won wa o ma wa support ministry bobo e ni mo te ki rin be mo ki rin be olohun promoter mi ri ko so gan pa oko e ri mo wa wo po lo mama je ka fe ota wa as okoke iyen lo be iya abiku mo mo e dada bi yo mo mi ni so igba ti la re ndu e mo corner so won ti pe a lo si church so won ti pe mo wa le ko ni ye eyen gbogbo kan to ndu omo ni iyen o la re o gbe iya abiku sinu moto la re wa gbe mi a lo si jesu ko mo ni mo fe se happy new year ipe mo wa select ma ti se so la re wa si odo wa lantoni iya abiku wa nu moto so la re wa sodo wa lantoni la re wa gbe mi iya abiku wa nu moto njo yen pelu re bi se wa nu moto la re introduce mi si iya abiku atore se n gbo mi bebi ati la re de se wa e se n gbo mi la re mo bi se je sohun ko se nipa ti fife o ko se nipa ti dido shada pe te ba take impact ninu aye okunrin when you are making a positive impact la re sha fi bi solore o la re still remains my beautiful lovely friend and it will forever be no amount of baby mamas can separate me and la re tin ba dake fun ipe mo sumo la re mo ko fi space sile pe mi fe wahala fa won guys yen se n gbo mi mo ni ore okunrin ju ore obirin lo se n gbo mi a je ki ma soro mi lo so mo ti ye yen iya abiku so won ti pe la re o fe fe iya e ti la re ba ti le e danu iya e lo ma nbe la re just dariji job dariji gbogbo e ni mo mo iya abiku to ba push me gbogbo story ye bo se denu le lanre bo se bimo fun gbogbo e ni ma so ni ma gbe sita mo friend last one ni wonu ola iya abiku baby making factory lanre e je ki ma so mi lo awa lo si wall and morning awa lo si wall and morning a lo ma sepe fun mi to ba nsoro ohun ni lawyer yo so langba kan se won ti fake profile yen lawyer Yosola ohun ni wonu ola lo nlo lawyer Yosola yen o ma fi sepe kiri a bumi ati mo yin ti e ni daruko mi rara o ma daruko buki jese o igba to ya sha a sha discover pe ohun lo nlo fake profile yen iya abiku ki lo ko e pelu wa lati Genesis iya abiku ki lo ko e nbe omo meje to bi lo face e wonu ola lo nje ya abiku e sabodi lo so ni ya abiku ko se mi o nkan te sabodi npe won la nba won pe o emi ko o ke ma ti so pe booking fun yan loruko o iya won ton support ohun lo so ni ya abiku o ko se mi o ehe so n gba mi now tin ba support oko e ko ti e soko e tin ba support baby father e awon ti mo ba like ti mo like orin won gbogbo yin ma notice pe mi kin gbo won mi kin really gbo fuji abi nkankan I love gospel music a lot mo like orin gospel gan listen le se ma ri mi ti ma ngbo now tin ba wa ngbo won yen tin ba support ministry awon ko yin
long ago le so fun e pe igba ti mo mo ohun ka ba mo e pe mo mo hun lare o le so fun e be igba ti mo mo lare mo tu support ministry eni mo support e financially mo de support e physically mi ki tele yan kin ni lara mi ki tele yan ko je pe towo e ni mo fe gba abi mo tele because mo ni interest mo fe gain nkankan I don't do it but ka to ma boro wa lo ati gba ye te ba notice mi mo kin play orin lanre mo mo kin se lanre mo se mo o ti ye yin mo kin se anything nipa lanre mo because awon mommy mi advice mi pe kin let go pe ki ma da si oro e mo pe because iyawo o fe je ko progress e je ka sare gborin kan mbo but ma play orin la ro yin e je ka sare jo mo ti soro to iya bi ku a market introduction my name is Clarence Eriba I told you shit this is my damn soul sing hallelujah everybody gonna sing hallelujah Shake it, shake it, shake it.
Now, I just can install some cutting my first saw. Exactly. Insecurity is worrying her. Exactly. She be musta ko bi mama Jenny. Abolori buku ni ani. Womi ko jiso ona. At 45, I'll be 46 next year by the grace of God. Look at me. So fe gbo tin ba fe bi mo back to back ma bi ni lui. I'm not interested. Elon bi mo itori e fe gbowo on baba. On wa fun elomo to omo to fe laye won wa fun itan. O wa sare kiri. O tun ti lo belo mi now. O ti lo be ni tokan e fe. Why to fe para e? You can't stop me. You can't separate me from Lanre Teriba. He's my friend and he will forever be my friend. Am I communicating? So Jekori ya epe. Anamayowa, I hand her over to you, my lovely sister. Because Anamayowa, and you know mo gbogbo nkan ti mo so. Even that I am Anamayowa gongo. O lo ba. Anamayowa lo be. Ipe fi anti buki sile. Anti buki o se. Kin anti buki se fun. Anamayowa went to her to beg her. Anamayowa lo beg her yipe, why do you want to come back into the saga? Even if you want to come back into the saga, leave Buki Jesse alone. Buki Jesse wa be. Abi kan ti mo so yeyin. Anamayowa lo ba, Anamayowa be. Abi kan ti mo so yeyin. Anamayowa lo ba o lo be. Olohun oni gba. O bo fe bu mi. O ni je tan emi ti mo so be ni. Anyway, je ki ma so lo. Kini mo fe so na? That is that. Number 2. Mo fe sare dupe lowo awon eyan mo fe dupe lowo gbogbo yin ese awon ankara ta update awon ankara yen ti tan awon eyan ti ra tan won ti se to the extent pe mi ti e believe anti kon wa ni Nigeria awon fe se party abi meeting abi nkan ti mo so ye yin anti yen lati send message ben Nigeria anti yen gbe o anti lati send message mi ni so ye ankara ta anti ra lowo wa abi ko ye yin so e se o gbogbo eyin te fi gbogbo ile atona ile te wa patronize mi e se te de patronize gbogbo eyin te ti mo ti fun ni contact ya labaya oni wig na e se gan be se n ba mi support business and want to support me on wa support yin loruko Jesu and to everybody to be pe ta lo ran shoulder max ti mo wo yen awa la ran if you want something like that or you want something that is more beautiful than that we can make you stand out among you know we can make you stand out at your party, at anywhere you go to. You know, we lead while others follow. Okay? I want to say massive thank you to my brother. Uncle Riola is in Canada. He's not happy with you. Uncle Riola, Emma Binu see me, Egbomi. You know I love you so much. And I appreciate you, Egbomi. Emma Binu. But Emma Binu, Egbomi. Emma Binu. I love and appreciate you, Egbomi. Eshe. I just share one. Thank you so much. Now, Genesis, why are you running an Helter Skelter? Genesis, why are you running Helter Skelter? Immediately, ti mo se so bi ti Genesis wa lana ni jeta. Genesis, won ti gbe ko nbe. Ma ti wa fun eni room number bi to wa nsin Genesis. Mo wa wo e ninu Genesis. Mo wa wo e. Genesis, mo wa wo e ni bi to wa lana. O nsun. O wo jeans t-shirt. O nsun. Genesis. Why are you running Helter Skelter, Genesis? In cutting my shift, when I just saw some experience in your coffin, I'm gonna put that experience on my inbox. Also, to change the room number, Genesis. Biche saw or got Timo saw ni jo shabo mo fu ni gbo gbo ibiti Genesis iwani ijo Timo sakpo wani block 2 flat 11 shangoti Timo sakpo yare kodusi Redeem Church. Also, to change yare lano. Genesis, Bibeli so pe ti wo ba se ara ki o aya o. If you are a true man of God, why e ton sa kiri ton gbe kiri? Ti yawo e sare kiri pe e gba wa o. Buki ti fe pa Genesis sinu prison o. Buki mo gbogbo bi ti je Buki wa nu prison yi o. Buki lawon to Genesis. If you are a true man of God, ko je ko beru ku now. Genesis. Emi ni ma gbe mi e. I'm coming back tomorrow. Ma fun yin ni money room number bi to wa bayi but mo ti fe so mo fe get a lot of things ti mo fe gbe wa fun yin lola Genesis nkan ti wa se fun e o ni dele wo to
o ti gbe kuro nbe yen won ti gbe kuro bi to wa yen mo kan rerin ni o ni ah genesis book ti fe pa genesis o book lo fe pa genesis o book lo fe pa genesis sinu prison o e gba bi sese show mi tonjo yen lo se gbe kuro nbe genesis confirm this bi sese show mi ton lale jeta lo gbe genesis ko yara yen won ti change yara ma wa fun yin ni all information about his room if I can come and make a video my update fun yin se ti gbo ma ko room number e to ra won to fe lo wo ko ma lo si yara lo ko le mo yara ton ma lo I am doing this for the sake of people that want to go and visit him. I'm not doing this intentionally. So e ma ri mi bi ka mo fun yin lawon information so that te ba fe lo ki ke le mo bi te ma lo ke ma lo si yara lo te ba lo si yara olori elewon won a ko pa yin sibe ni se nkan ti mo so yin e ma si yara lo nkan ti mo se so fun yin ko se pe mo fe ko ba genesis mo ba wa so ibi to tun change si won ti change because on e room by pe yawo esuku yawo esuku pe gbogbo awon eyan o pe gbogbo awon eyan nijo yen o ni ejo e sanu mi won fe poko mi won fe poko mi gbogbo bi to wa lowa gbogbo bi to wa lo nso gbogbo bi to wa lo nso e wo mo rerin genesis o je kawon eyan nisimi o je kawon eyan nisimi Genesis, until to ba release awon to demole. Until to ba release awon to demole. A lot of people sunkun. Won suku kikoro. Won suku igberara. Genesis ti de awon eyan mole ju. Spiritually o ti de eyan mole. Sheri 99% awon to lo si church Genesis. Inu igbekun lo wa. Won wo en to ma mu won ko nbe. Won wo en to ma mu won jade nibe. Genesis ti de awon eyan monu igbekun. Genesis ti de awon eyan mole. Genesis mo so fun ni wakati ati owo yi. So fun Sola, so fun gbogbo ogun to fi de won mole. O ti so wo de won amuso. Gbogbo awon mo church e, gbogbo awon minister, ko se to ri ba ti se, ko se to na gbegba. En to lo si church e, eyi to lowo, o di talika. Eyi to ri je, ko ri je mo. Gbogbo won kan wa backward. Genesis lo tu awon eyan sile. But it's a pe lori owe mo ni dake Genesis lo tu awon eyan sile Genesis awon eyan suku Olorun o je kin simi won na mi won so pe kin lo jise to ran mi mo ni mo le dase ije won ni kin lo jise to ran mi Genesis lo tu awon eyan sile awon eyan wa ni igbekun e o ti di awon eyan mole won le ri nkankan awon to so pa wo genesis lo ma pa mi ati pa ya laya yin ati pa mo yin ati poko yin ati pa yawo yin ko to wa pa mi ko de ni pa mi abi ko ti mo so ye yin genesis gbogbo awon to wa to de mo igbekun gbogbo they are living in bondage exactly mommy elin a lot of people are living in bondage genesis de lot of people mole ohun a de mu e ti oba yo ba mu e ohun a mu e loruko jesus genesis this is not about one by Jensen. This is not about his coming. Efi gbogbo yen le. But spiritually, Genesis is de awon eyan mole. O de won sinu igbekun aye. O de won sinu ikonga aye. Won suku. But awon eyan o rekun won. Awon eyan o ri won. Genesis lo tu awon eyan sile. Until to ba tu won sile, o ni nisimi. O ni nisimi. O ni nisimi. Ohun ti mo n gbo niyan. They have been tied down. They have been tied down. Abiko yin, won ti de awon eyan mole. Won ti de awon eyan mole. Abiko ti mo so yin, o ti de awon eyan mole. Just because o wa nkan aye, just because o fe di alagbara, just because you want to be known. O gbagbe pe ikoko wa to je iku to ju gbogbo nkan aye yi lo abi kan ti mo so ye yin o gbagbe pe ikoko wa to je iku to ju gbogbo aye yi lo pastor Fatoye Emmanuel olori buku ole abi kan ti mo so ye yin now I want to give a very stern warning to gbogbo eyin te inbox mi eyin afa eyin pastor te inbox mi aye eyin oni da
she won't need Connie Genesis. Olori buku yin wa inbox mi pe mi ki gbadura fun e pe mi ko waye maka e abolori buku ni yin ni se mi join to waye ka ni se mi join to waye ka ni mo so fun yin pa lo wa leyin mi abi ko yin mo so fun yin pa lo wa leyin mi e so pe e fe gbadura fun mi e ko waye maka mi. This is the last warning mo fe shame my name yin ni. Any woli ti mo mori abi afa te kan wonu inbox me just because e ti gbo pe Genesis is scam me e ti gbo bi se wa generous to e wa wonu inbox me ipa ri ran si mi oju yin ma fo ni oju te fi ran yen ma fo ni gbogbo eyin afa ka eyin afa ka eyin woli ole eyin woli na woli ka mi ti raye yin ni. I will come online to talk about you all, to talk about your gimmicks, to talk about your secrets. You all are hypocrites. Along with one year, you learn on yin. Oh, lady, gbogbo yin. Ko si agbara kankan lowo yin. Won fi ran yin. Gbogbo yin woli na. A ni awon ta fi ran loto. A de ni awon ta pe. E lo so pe en to hun fe lohun pe. En to hun pe lohun yan. En to hun yan lohun se logo. To ba je loto l'Olorun pe yin. E ni ma toro wo, e ni ma scam awon eyan lori social media. E ni ma fi ogun gba owo lowo awon eyan. E ni ma fi ogun senu te ba fi wa se chat lori social media. O le nini. O le nini. Olorun o pe yin. Olorun so pe ohun ni oran mo ni se fayati. Eni ti Olorun ba pe, o ma pe. Olorun so pe Olorun ma pe ni ko pe ni fun yaje. Eni ti Olorun ba pe, Olorun o pe won fun iyaje. Ti Olorun ba pe eyan, o ma fun ni owo to ba fi se ministry ni. Ti Olorun ba pe eyan, o ma fun e lowo to ba fi se ministry ni. Olorun o ni pe e, ko wa so pe Olorun test e, o lowo to ba fi se ministry. O wa lo fun ogun gba owo lowo awon eyan. O lo fi ogun gba owo lowo awon eyan. O wa lo fi ogun, o lo fi nwa agbara ko agbara. O lo fi ogun, o lo fi ni okiki bi Genesis. Abi kan ti mo so yeyin. Abi kan ti mo so yeyin. Olorun o pe ni fun yaje. Olorun ba te wa ni ko lo bere ministry yen. Ti o ba ni owo, Olorun ma gbe eyan kan dide fun eni. Olorun ma gbe eyan kan dide fun e. To wo yen ma fi wa si e lowo. Olorun o pe talika si ranse Oluwa. E gbagbe e. Iranse Oluwa o toro je. Iranse Oluwa o logun. On wa po yama yama lori social media sin won po jati jati won po bi were awon ebi nle de woli awon ebi nle de woli on wa po lori social media imi ba eyan kan lo mama wo imi ba eyan meji imi eyan 2000 eyan 3000 egbe ni fun e ti o fi elewon ara se gbekele ki ere ki le je laye o le ni won e jo tori Olorun o le ni won ipe won gbadura laso e sa fun won. Immediately to ba ti lo sori platform won to ba ti be si ni wo won mo ti so fun yin Genesis mo ti ba se dada won ma fi nkan sinu mic yen seri first mic ti mo kokko send si Genesis igba to kokko toro lo mi mic lo toro lo mi microphone personal mic eni ohun ni ko lo ma nlo o ma mu lo le se ngbo mi mic yo dabo wa baje later te ba notice pe Genesis ko ki mu mic e si enu awon eyan. Mike ta won to n ba interpret Mike yen lo ma mu senu awon eyan o ti se nkan si ni se ngbo mi anything onbo anything o ti fi nkan sinu Mike yen e le so no e le so no anything to ba ti soro si bayi abi nkan ti mo so oye yin to ba ti soro si e ma gbo ni e jo ko si nkan to sonu lowo wa. Mo so fun pe ati gba ti mo ti tele Genesis mo aye mi ndi yi pada ni waju Olorun ati eniyan inu ogun ni mo wa ti ba pa ko Genesis Genesis ko Olorun fi ya je mi gbogbo igba ti mo bota wa so pe ha opelope Genesis nkan kan se mi nkan ko se mi se ran ti pe somebody go so e somebody so pe Genesis o lagbara kokon o ni gbogbo yin ti buki jese wa nso nta yen iro lo npa e somebody so to for once you so to abi kan ti mo so yeyin. E somebody so to. Nkan ti Genesis so pe ki wa so ni mo so. E ma binu si mi. O ni buki.
bota ko lo so pe so be pa oyan ma wu e o ma nse bota ko lo so fun won bi se se to bi se nda abi ko ti mo so yin abi ko ti mo so yin abi ko ti mo so yin.